you want to learn Yoruba from the beginning? Today, we will learn the letter E. Capital letter E and small letter E. Welcome to Yoruba class. Gẹ́gẹ́ bí mo ti ń sọ síwájú, orúkọ mi ni Àyàndépò Àbíyè, olùkọ́ èdè Yorùbá. Ní ìdánilẹ́kọ̀ọ́ tó kọjá, a kọ́ wa bí a ṣe lè dá álífábẹ́ẹ̀tì kẹrin mọ̀, bí a ṣe lè pè é, bí a ṣe lè dá mọ̀ àti bí a ṣe lè kọ ọ́. A kọ́ wa wípé A kékeré, Small letter E. A ní ńlá Capital ní letter E. álífábẹ́ẹ̀tì ìkẹrin yìí. A ní ńlá Capital letter àti E A and small kékeré. letter E. A ní ńlá àti A kékeré. A kọ́ wa bí a ṣe lè dá mọ̀. A ní ńlá àti A kékeré. A ní ńlá àti A kékeré. A ní ńlá àti A kékeré. Tí a ò bá gbàgbé bí a ṣe fi hàn wá, A ní ńlá, Capital letter E. A kékeré, Small letter E. A kékeré, tí í ṣe álífábẹ́ẹ̀tì kẹrin nínú èdè Yorùbá. Ní àkókò yìí, a fẹ́ kọ́ àwọn ọ̀rọ̀ orúkọ bíi 5 tí álífábẹ́ẹ̀tì kẹrin nínú èdè Yorùbá yìí tó bẹ̀rẹ̀ orúkọ wọn. Ẹ máa bá wa ká lọ. Àkọ́kọ́ tí a ó kọ́ mẹ́nubà ni A ejò. A ejò. A ejò. A ejò. Snake. A edé. Crayfish. A edé. A edé. A edé. Crayfish. A edé. Crayfish. A etí. A etí. A etí. A etí. Ear. A etí. Ear. A etí. Ear. A ewé. A ewé. A ewé. A ewé. A Leaf. ewé. Leaf. A ewé. Leaf. A ewé. A èso. Fruits. A èso. Fruits. Àwọn ohun tí ọ̀rọ̀ orúkọ wọn nínú èdè Yorùbá tó bẹ̀rẹ̀ pẹ̀lú A, àpẹẹrẹ wọn ni a ti mẹ́nubà yìí. A ejò. Snake. A edé. Crayfish. A etí.
ear, ewé, leaf, èso, fruits, èso, èso. Àwọn tí orúkọ wọn bẹ̀rẹ̀ pẹ̀lú álífábẹ́ẹ̀tì kẹrin ni a ti dárúkọ yìí. Ẹ jẹ́ kí a tẹ̀lé wa, ẹ jẹ́ ká gbárùkù tì wá nínú kíkọ́ èdè Yorùbá yìí. Tí gbogbo wa ní, ẹ jẹ́ ká pín káríkárí, ká gbé àṣà wa lárugẹ. Yorùbá dùn láti kọ́, ẹ jẹ́ ká gbé e lárugẹ. Ẹ ṣé, bí a ṣe ń tẹ̀síwájú, ẹ máa bá wa pín káàkiri lórí àwọn ìkànnì wa gbogbo. Ẹ máa bá wa pín káàkiri. A dúpẹ́ púpọ̀. Ẹ ṣé. Please like, share, comment and subscribe to my channel. Thanks.